sáré fìlà tó mo fẹ́ sáré sin ọ̀rẹ́ mi tó wá wò mí. Okay. ṣùgbọ́n Okay. Ẹ má pẹ́. all right. Okay. Ìbùkún. Yeah. Ọmọge wá fine sí but ilé ilé tún wá ó tún wá fine ju lè ti tẹ́lẹ̀ yẹn lọ. Ó fine. Ibo lélè. Owó ga o. Súnmọ́ mi. Fine kẹ̀. Mo ti miss ẹ gan. You know miss me. Oṣù ó wá kí n pè mí. Àìsẹ́ kan ní ṣe ẹsẹ̀ mi. Wow.